ẹjọ aburú ní ìṣẹlẹ sí kò ní ìṣẹlẹ sáwọn ayé kò ní ìṣẹlẹ sí ẹtẹ mọ ẹta àwọn kan tí ó kàyìn kò ní kàn irú nǹkan báyìí ò ṣẹlẹ sí mi kò ṣẹlẹ lójú mi rí ó ṣẹlẹ lónìí wọn lọ gbogbo tó ti kú ọlọrun fọwọ kẹwọn àwọn náà mẹtẹẹjà kúrò ayé o mọtò táǹkà táǹkà pẹtrol 3000 lítà àwọn kan lẹyìn àti ìdílé ló ti ń bọ àwọn kan láti àbújá ni mọtò yẹn ó ń sáré bọsà bọ́ọ̀sì kan náà tó yẹ pé 18 passengers ó ní oníṣàn bọ̀ one way ni bọ́ọ̀sì yẹn gbà so bí wọ́n ti ń sáré bọ̀ báyìí ní high speed so ó kú díẹ̀ kí àwọn méjì kan yìí ti àwọn báyìí táǹkà yẹn òun ti kọ́kọ́ fẹ́ dúró torí táǹkà pẹtrol ni òun ti kọ́kọ́ fẹ́ dúró ti fẹ́ slow down díẹ̀ bó kàn sí bó ṣe owó ní bọ́ọ̀sì yẹn báyìí wọ́n kàn bó ti fẹ́ súnmọ́ ní bọ́ọ̀sì yẹn báyìí wọ́n kàn pé ọ̀rẹ́ ìgbà yẹn kí táwọn jọ́sí kékeré eléyìí wọ́n mi ìṣèjọ bọ́ọ̀lù wọ́n ti jọ kí àwọn pé a fa ọmọ ìyá mi happy new year and december and christmas in advance kí ni nǹkan tẹ́lẹ̀ bí mo fẹ́ sọ àbúrò nìkan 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 yìí.